Mojísọ́lá sọ wípé ìṣẹ̀ náà bí ìṣẹ̀ náà bí. Lábì kí ṣe Aworinde, ẹ ṣe òwe lọ́jọ́ sí ní water stove. Ṣe Aworinde, upon the solid rock, upon the solid rock. Ṣe Aworinde sọ pé I feel like dancing, I feel like dancing. Ṣe Aworinde, ẹ ṣe bọ̀ dúpẹ́, ọláyé ló ní tèmi. Lábì kí bọ̀, Aworinde. Ẹ̀kú gbà gbogbo Ariya Flavour, mo ṣe sọ wípé.